ẹ bá mi pè é bí ológun ẹrú ẹ bá mi pè é bí ọlọ́gbọ́n ìwọ̀ ọ̀fàlà túfàtù àpèkẹ́ ní sọjọ́bí lóńdó òkú ọdún. Ìyá mi àpèkẹ́ òkú ọdún mọ̀mọ́ kó àṣeyọ ọdọọdún ní ìlàsọ ní ogúnlógún. Ìyá mi àpèkẹ́ ọdọọdún nìkan ọ̀ṣọ́ lọ́gbọ̀nlọ́gbọ̀n ọdọọdún lèwe àbíyáyá ń so tiẹ̀ nínú oko. Ọdọọdún ló mọ̀ bí ọbẹ̀ níbẹ̀ sọ àtẹlẹsẹ̀ wọn sì mọ̀ bẹ̀nà wò. Àṣeyí sàmọ́dún látúbọ̀tọ̀ àpèkẹ́ àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe ìláyà làwúrà bí ó nípa ọ̀ọ́lẹ́kùn láyé. Ìyá Bísọ́lá onírántí ọjọ́ ní kò káwọ́ lórí o. Ìyá Rèbékà àṣeyí sàmọ́dún. Ìyá Táyé lolúmọ̀ gbóhùn ẹnu mi lọ. Oníbọn rántí ọjọ́ ní kò bú sẹ́kún. Ǹlẹ́ ọmọ wọn níní sòkú ọmọ àforújà ọmọ rí Fásọlá. Ọmọ rí Táyé sí ọmọ òkú ọdún. Ọmọ rọ̀bà tálábàlẹ̀ lọ́jà ọ̀bọ máa fi wúrà gbàdàgùdà sí nọ́ọ̀tì. Mèbí kan láì dálẹ̀ àwùsà ò nínú ilé bàbá rẹ̀ ní obì láì dá tìjẹ̀sà. Ọmọ àfihàn níjẹ̀ kọ́gbóná mọ̀ gbóhùn ẹnu mi kékeré ní sàáké níṣe. Àgbà ní sàwọn lọ́mọràn èèyàn ò ní gbé ní sàkómọ́ ní ọgbọ́n lórí. Ọgbọ́n níbẹ̀ lódòkọ àwọn bàbá tó bí ọlọ́mọ. Àṣeyí sàmọ́dún. Ire ní mọ́gùn ara lágbẹ̀dẹ ọmọ àwòrán ìtúnirọ àgbẹ̀dẹ mi ṣùṣù tíbẹ̀ lọ́nà tìrẹ. Èjì wá ń dé, èjì ní ń gbé, èjì dá odò kìíní. Látúfàtù àpèkẹ́ mọ gbábi tìrẹlẹ bàbá rẹ̀. Ìmọ̀gùn ara lágbẹ̀dẹ òṣónú alágbẹ̀dẹ èé tẹ́wọ́ gbowó. Bàbá yẹn ní ẹ̀dá alẹ̀ kẹ́ ẹ mọ́ lọ ni. Mẹ́bínú lé bàbá rẹ̀ ni. Ọmọ bó fínà wà ló ṣeun. Bó fínà wà ló ṣeun. Fínà bẹ nínú ilé alágbẹ̀dẹ nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Látúbọ̀tọ̀ àpèkẹ́ ń wọ́rẹ́ lé yèyé rẹ̀. Ẹ̀yin lolúfọ́nadé. Ilé ọ̀hún lé yèyé rẹ̀ ni. Òròlú ọmọ kẹ̀ẹ́ la gbárùn lé olúfọ́n. Ọmọ mo dúró títí ọwọ́ mi ò tó sin. Mo bẹ̀rẹ̀ títí ọwọ́ mi ò tó sin. Ìgbà tí mo dùbúlẹ̀ yẹ kẹ́kọ̀ọ́. Ìsìn kò sí ń lọ́wọ́, ìsìn kò sí ń lẹ́nu. Mo gbèsìn dọ́jà ìsìn òtà nínú ilé àwọn ọmọ rẹ̀. Mo gbèsìn dọ́jà ìsìn olówó lórí. Wọ́n pé ta ní ó ra sin àkúnlẹ̀ bọ̀ nínú ilé mọ̀mọ́ tó bí ọlọ́mọ. Ọmọ Olúfọ́nadé, ọmọ òtẹ́gì wígbẹ́ kó sóòjé. Ẹ̀yin lọ́mọ òtẹ́gùn gbọ́nà sómi sùrùsùrù. Òròlúmọ̀ kẹ̀ẹ́ la gbàrò lé Olúfọ́nadé. Ǹlẹ́ ọmọ mo níyọ̀ nílé mo jà tẹ́ ò mo lépo lé mo jẹ lánì funfun mo rìn wòwòrè balùwẹ̀ làjì. Olúfọ́nadé òròlú ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Aya wọn ló gbọmọ̀ṣọ́ ajílété bí wọ́n ti gbẹ́jẹ̀ kàkán tó mú nǹkan yẹn gan. Ìlú ọ̀lẹ́ ògbé akíkanjú nígbẹ́nulé àwọn ọkọ rẹ̀. Ògbómọ̀ṣọ́ tó kò lè tó kọ̀ lẹ́ tó kọ̀ mẹ́lẹ́ tó kọ̀ agbéraga. Ilé ọ̀hún nulẹ̀ àwọn olówó orí rẹ̀ ni. Látúfàtù àpèkẹ́ ọdún ayọ̀ ló mọ̀ ṣe oníbọn rántí ọjọ́ òní kò bú sẹ́kún. Tọrọ oníjà fi ọ́ tọrọ fáráyé. Ògbó nígbàrí ọwọ́ rẹ̀ dànù oníṣe tí oníṣe tẹ́. Ọ̀nà gbogbo tó gbàrí owó Olódùmarè oníjòdì. Ọ̀rí bọ́lódùmarè èé bá dání sí ọpẹ́ ló yẹ ká ṣe fọ́lódùmarè ọba. Èmi bọ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó jẹ́ ọmọ ọbẹ̀ oníṣe tí oníṣe tẹ́. Gbogbo ibi tó ti níyì Olódùmarè oníjó tẹ́ láyé. Ayé oníṣe kàtàn rẹ̀ ibi oníwọlé rẹ̀ bó ti wù kó pẹ́lẹ́ ayé tó. Olódùmarè oníjó tanná mọ́ sàárè ọmọ. Látúbọ̀tọ̀ àpèkẹ́ mo pé ọdún ayọ̀ ló mọ̀ ṣe àṣeyí sàmọ́dún. Bàbá wa pé ta ní kọ̀rẹ́ ìṣe ọ létí. Okikiolaakewi olóhùn adùn lèmi jẹ́. Ìrè ní mo kún ní mi ará lágbẹ̀dẹ.